kokoro ai iwo na be ni a lo se lori ta merin o ya lo merin baba lo se lori ta lefa nko eyan kan pere ni o ni soko eni ti o ba ti de awo je yo soko kita mi lezi ni wo oloruko baba mi ni oloruko baba yin ni e mo ti baba yin e kan wo to ba kuro ni sure you led me to all this you led me into all this ma so be mo aya re ni jigun tele ko to so wi pe ko mo na o ha sori igi kini so ko abalo ababo ni babalawo abo ti fuju kan certificate mi ri okay ore mi gender isi nkan kan those clothes I was wearing that day huh mo kan lo ra ni mo kan fi ginger swagger mi na ni